gbọ́. Olúwabùnmi sọdún ayọ̀ o, gbogbo ayé ló ti gbọ́ o, kò dìgbà tá a bá ń tọ́jú wọlé, kò dìgbà tá a bá ń lẹ̀ pósítà o. Olúwabùnmi sọdún ayọ̀, gbogbo ayé ló ti gbọ́. Ifá ló dé tòní o, mo ṣe bá Ọlọ́run ọba. Olúwabùnmi o, ọmọ Ògúnbísí náà ni mò ń ké sí, ó yá gbéra lẹ̀ ó dìde. Olúwabùnmi o, ó ní ó gbéra lẹ̀ ó dìde, ọjọ́ bí rẹ̀ mọ̀ lónìí o, àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ìyá Físáǹtì o, ìyá Wúràọlá o, Floris Glow náà ni mò ń ké sí, ó yá gbéra lẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni ọba tó jọrájà òbí tòní o. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lálẹ́ Elédùmarè ọba. Ṣebí adáadáa mọ̀ níyá Físáǹtì o, ìyá Wúràọlá, èmi lábí ewì ní kó gbogbo tákòrà mọ́dún kó tún rẹ̀ mú sí. Ọmọ aráyọ̀ nírí ọmú, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú, iṣẹ́ rẹ̀ ò ní di rédèrèdè. Floris Glow náà ni mò ń ké sí o. Floris Glow ló ń sọjọ́ òbí lónìí tí mo wá kí. Ọmọ pupa tó ṣe ẹrímọ́ni, arẹwà obìnrin ni. Floris Glow tó ní kẹ́ mọ́ glow náà ni, ó ní kẹ́ mọ́ dán kára yín mọ́ jọ̀lọ̀. Floris Glow náà ni mò ń ké sí o. Ìyá Wúràọlá o, Olúwabùnmi, ó yá gbéra lẹ̀ mo ní òun mọ̀ ń jó, kó mọ̀ mú jọ ọpẹ́ s'Ẹlẹ́dùmarè. Ọjọ́ bí rẹ̀ lónìí, ó ṣàmọ́dún tó sẹ̀mí òní sunkún, onírí wàhálà, ọ̀rọ̀ rẹ̀ wá ní dàrú, òní sunkún lórí ọmọ, òní sunkún lórí ọkọ, òwá ní sunkún lórí ayé rẹ̀, òní sunkún lórí iṣẹ́ rẹ̀, Elédùmarè ọba mi. Floris Glow tó ní kẹ́ mọ́ glow náà ni mò ń kí o. Èmi lábí ewì mo ní oko ọjọ́ bí òní, ṣé bí wọ́n lọ wọn nìbàdàn òjèrè, ọmọ wọn nìbàdàn Mèsì Ọ̀gọ́ nílé Olúyọ̀lé náà ni mò ń ké sí. Ọmọ olówó òjò gẹ̀rí lójú ogun, ọmọ Bíkúnlé Alágbàlá jẹ́yà, ọmọ Àjàyí Ògbórí ẹ̀fọ́ ṣe balabala, ọmọ Látòsà ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn, ọmọ Àjòrósùn o, ọmọ Àjẹgbìyàn ìkara ń fọ́rin mu, Ìbàdàn májàmájà níbi tó ti ní kí èyí tó jà ládùúgbò gbogbo lógun. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́, àìmúni lọ sógun. Ìbàdàn kúrè, Ìbàdàn bèrè kó tó wọ̀, níbi ò lè gbé gègé àrẹ olóhùn ni. Bíbàdàn ti ń ponílé bẹ́ẹ̀ ní gbàjòjì, ẹlẹ́yẹlé lomi títẹrú tán mọ́ mu láìpọ́ mu, àṣejì rẹ̀ lomi abúmúbúwẹ́ níwá Ìbàdàn. A kì í wá wáyé o, ká mọ́ mọ́ lárùn kankan lára, ìjà gbòòrò mọ́ lárùn Ìbàdàn. Ògúnbísí o, Floris Glow náà ni ọlọ́jọ́ bí òní ó tún ṣàmọ́dún, bó bá dọdún tí ń bọ̀ nínú owó mọ́wọ́ nú ọlámọ́lá, inú yìí mọ̀ yìí, inú ẹ̀yẹ mẹ́yẹ ni, inú àláfíà ikú èyí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ní kó gbọ́ bí Olúgbógbó ti wá ń gbó kó tọ́kọ tún ra mọ́dún. Ẹwà rẹ̀ wá ní bàjẹ́, iṣẹ́ rẹ̀ wá ní dàrú, ọmọ pupa tó ṣe ẹrímọ́ni tó rí rùmùrùmù. Floris Glow náà ni ó ní kẹ́ mọ́ glow òjèrè, òun lọ́lọ́jọ́ bí òní o. Floris Glow, èmi lábí ewì ní kó gbó kó tó tún ṣàmọ́dún, ó tún sẹ̀mí sí. Ẹ̀gbọ́n dáadáa, ìyá dáadáa, èèyàn dáadáa sí mi, ó tún ra mọ́dún o. Èmi lábí ewì ní long life and prosperity òjè